wa ní gbogbo ìgbà eléyìí tá a tún mú wáyé tó jẹ́ nǹkan tó ní agbára tó ọmọ Yorùbá ẹ̀ wá gbọ́ ọmọ Yorùbá ẹ̀ wá gbọ́ ìdí tá a ṣe ń sọ gan leléyìí tó ní ìdí tí mo fi gbé ètò yìí wá gan lónìí ni wípé torí pé a ti ń sọ pé dandan ilé tó lọ náà ni ẹ wá gbọ́ nǹkan tí olóyè Délé Mọ̀mọ́dù tí bàbá sọ lónìí nígbà tí Ṣeun Ọ̀kínbalóyè tó interview bàbá yìí lórí Channels TV àbí lónìí ó ní mo ní kẹ́ ẹ wá gbọ́ òun kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá yìí tún sọ torí wípé ní ọ̀pọ̀lọpọ̀ bàbá yìí èmi a máa sọ mo ní yóò kàn jẹ́jẹ́ mi mo jókòó ó sì ti wá kàn jẹ́jẹ́ mi mo jókòó ó tẹ̀ ti wá kàn everybody náà báyìí gbogbo everybody náà ti wá mọ̀ báyìí pé wọ́n ti wá mọ̀ lọ́rọ̀ báyìí torí mi a sì mọ̀ sọ́nà mo ní pé tí àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò bá máa ṣẹlẹ̀ ni ní tètè débi tá a fẹ́ dé ẹ wá gbọ́ o kí ni bàbá yìí sọ gan lónìí tó ti wá dá wuyewuye lẹ̀ tó yẹ pé gbogbo èèyàn ló ti ń gbà bí ẹni gbàgbọ́ tí báwọn ti ń trend káàkiri gbogbo ni pé káwọn èèyàn má fojú sí nǹkan kan pé kò sí nǹkan kan tó dáa tó lè ti Násárẹ́tì jáde àfi kí kálukú máa bá tiẹ̀ lọ ni ọ̀rọ̀ tí bàbá yìí sọ lónìí ń já rìnrìn káàkiri gbogbo ni báyìí everybody ti ń gbà bí ẹni gbàgbọ́ ọtí pé kò sí nǹkan kan sẹ́ẹ̀ wípé àbíkú orílẹ̀-èdè yìí ó ti so lóògùn dèké pé ìdí nìyẹn tí kálukú ti gbọdọ̀ máa bá tiẹ̀ lọ bàbá yìí sọ̀rọ̀ gan ọ̀rọ̀ pọ̀ ń bẹ torí ẹ̀yin ìyá ọ̀tẹ̀kàn ní àìsàn máa ṣe ṣókí ká tètè máa kọ́ ọ̀tì ẹ̀ ní ẹja kọ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ náà ká tó wá máa mẹ́nu bà àwọn gbàǹkangbè tó wà ní ẹ̀yìn àwọn ọ̀rọ̀ yìí ẹ káàbọ̀ sórí ìkànnì rẹ̀ tí ń wọlé yẹn kàn máa láìkẹ́ máa share rẹ̀ ẹ tètè máa pín ẹ máa pín káwọn máa gbára wa lákòókò ẹ máa pín torí wípé ọ̀rọ̀ tí bàbá yìí sọ ó jẹ́ ọ̀rọ̀ tó ní agbára pọ̀ pé tó èèyàn tí ń jà pé kí ìran òwò bọ́ kò sí ó ní ráìtì ó ní ráìtì láti jà fún rẹ̀ ṣé pé orí ọwọ́ tó gbọ́ máa jókòó sí náà lélẹ̀ yàmọ̀ sí yóò dá ṣùgbọ́n náà lélẹ̀ ó ti yí everybody ń sìn ó ti yí everybody ń sìn báyìí dágbà bá sọ pé yóò dá o ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì àbí òun náà ló ti wá yé kálukú báyìí ó ti yé gbogbo wa báyìí o ẹja sáré gbọ́ ná kí ni bàbá yìí sọ gan ẹ bá gbọ́ o. Nigeria have turned me into an incurable pessimist. There is nothing you say. I will just sit down, look and be watching. I don't know anything about capacity any longer. You see, you know the story of Abiku. Abiku has turned the herbalist into a novice. That is what our political leaders have turned Nigeria into. Leader after leader comes, makes promises. I remember I supported President Buhari in 2015. 2 months after he took power, I started writing letters. I saw the signs that we were going nowhere and we were just going into perdition. And he invited me over and we had a talk one-on-one. 2 of us in the room and he said, Dele, what have you seen? I told him. And I compiled all the things I've been writing about previous days and I said, I'm going to write about you. So now, in fact, I've stopped writing in this era because I've seen that it's just a waste of time talking to people who will not listen. So I'm minding my business. Oh, people will say, hey, you're right to be the president's friend, you are this and that. So for me, I doubt that much will come out of what is going on because even the people who surround the president, a lot of them are not ready for the change. They are not ready. Dele Mọ̀mọ́dù. Yeah. Thank you so much indeed. Dele Mọ̀mọ́dù is a publisher and a former presidential aspirant in the People's Democratic. ọ̀rọ̀ tí bàbá yìí sọ gò pọ̀ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ 1 hour interview ni ṣùgbọ́n mi mú díẹ̀ tó jẹ́ sọ́mìrì gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ pátápátá ẹ̀yin bá fẹ́ wò ó ẹ lọ wò courtesy of Channels television ẹ lọ wò dáadáa ń bẹ̀ ṣùgbọ́n fún ètò táwa fẹ́ ṣe ń bẹ̀ o làwọn afọlá mú bullet point tí bàbá yẹn fi ṣe sọ́mìrì gbogbo ọ̀rọ̀ yẹn wá ní wípé kò sí nǹkan gidi kan tó lè ti Násárẹ́tì jáde mọ́ bàbá yìí sọ o èmi kọ́ mo sọ torí ẹ̀ ni mo ṣe ń gbé fídíò wá ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé àìsàn jámọ́ rí òun náà lẹ ti rí bàbá yìí sọ wípé kò sí ohun kan dáadáa kankan mọ́ tó lè ti rẹ́rẹ́ jà bàbá yìí wọ́n sọ ó ní pé tóun fi dàgbà tó tóun tó bó ṣe tó pé òun is above 60 years wípé bí Nàìjíríà náà sì ṣe dàgbà tó yìí pé bí olórí bí gbogbo wọn ṣe mọ sọ náà nìyẹn we are working on it we are doing it
we are doing it, everything is going to be fine, everything is going to be fine. Ó ní bí gbogbo wọn ó ṣe máa sọ náà nìyẹn. Bí everybody bí wọ́n ṣe máa sọ náà nìyẹn. Pé everybody wọn ṣe máa sọ nìyẹn pé we are working on it o, we are doing something o, we are doing kìíní kan o. Ẹ ṣé 12 star mo rí yín, Abẹ́rú Gàfárù ẹ ṣé mo rí yín, 12 star ẹ ṣé o mo rí yín, Ìràwọ̀ mo rí yín, Pavilion mo rí yín. Wípé bí gbogbo wọn ṣe máa dárúkọ ẹ̀ náà nìyẹn pé tó we are working on it, we are doing something, we are working on it. Pé ṣe ti rí báyìí bàbá yìí ní tó fi dàgbà tó bóun ṣe tó pé nígbà ayé Buhari wípé ìgbà tó sọ fún Buhari lòun ní opportunity àti meet Buhari one on one pé Délé kí ló fẹ́ lọ sọ fún pé bàbá yóò dáa ìlú ò fararọ báyìí ṣe báyìí. Ó ní Buhari sì gba gbogbo nǹkan tí òun sọ ó gbà sọ́wọ́ bó tiẹ̀ jẹ́ wípé Buhari ò padà ṣe é. Ó ní ṣùgbọ́n ẹni tó ń ṣe ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tiwa tó ń ṣààrẹ lọ́wọ́ èmi lọ́kàn tó ń ṣààrẹ lọ́wọ́ Làgàtà ọ̀gá kínní tó gbàjọba lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí Yorùbá bá wí wọ́n ní àṣẹmọ́lù ẹran ilé ọba tó gbàjọba lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tọ́mú gbogbo Èkó wọ́n sá wọ́n dùn àpò wọ́n sì tó kó ṣe ṣùgbọ́n Èkó àgbẹ̀ṣe tó ṣe náà ní ṣe ń tó Nàìjíríà ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Náà òdílé wọn sọ sí pé òun ò rí nǹkan gidi kan tó lè ti Násárẹ́tì jáde ó nítorí pé gbogbo àwọn tó sọ̀ráǹdì ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́ sì ń pé gbogbo wọn pátápátá kì í ṣe ètò ń gbọ́ correction nù wọn. Ẹgbẹ́ àbẹ́ ẹ̀gbọ́n pé kò sí ìkankan tó gbọ́ correction nù wọn. Ṣèbí èyí tó bá ń gbọ́ correction lẹ́sọ̀ pé mo lá advice o ẹ jẹ́ ká fún mi lá advice o ó yá ẹ ṣe báyìí ó yá ẹ ṣe báyìí ó yá ẹ rìn báyìí. Ẹgbẹ́ nǹkan tí ọ̀bá yẹn sọ ìlú kọ́ mo sọ o. Nigeria has turned me into an incurable pessimist. There is nothing you say. I will just sit down, look and be watching. I don't know anything about capacity any longer. You see, you know the story of Abiku. Abiku has turned the herbalist into a novice. That is what our political leaders have turned Nigeria into. Leader comes, makes promises. I remember I supported President Buhari in 2015. 2 months after he took power, I started writing letters. I saw the signs. We were going nowhere and we were just going into perdition. And he invited me over and we had a talk one-on-one. 2 of us in the room and he said, Dele, what have you seen? I told him. And I compiled all the things I've been writing about previously and I said, I'm going to write about you. So now, in fact, I've stopped writing in this era because I've seen that it's just a waste of time talking to people who will not listen. So I'm minding my business. Oh, people will say, hey, you're going to be the president's friend, you are this and that. So for me, I doubt how much will come out of what is going on because even the people who surround the president, a lot of them are not ready for the change. They are not ready. Ẹgbọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn o àwọn tó yí ààrẹ ká gan Yorùbá bọ̀ wọ́n ní àtìlẹ́yìn ló pọ̀ akíkanjú kan ò lè dógun sẹ́ bí ààrẹ ò bá ṣe dáadáa tí àwọn tó sọ̀ráǹdì ààrẹ bá jẹ́ èèyàn tó ṣe dáadáa ìlú ò da ìlú ò fararọ̀. Ìyá kan sọ̀rọ̀ lánàá omi dẹ̀ ń bọ́ lójú mi ó ní Nàìjíríà fún ìgbà àkọ́kọ́ bí òun ṣe dàgbà tó yìí ìyá 70 years ó ní bóun ṣe dàgbà tó ní lòun kọ́kọ́ mọ̀ pé tí Yorùbá bá ń pa òwe pé eku á máa ké bí eku ẹyẹ á máa ké bí ẹyẹ ọmọ èèyàn á máa fọ̀n bí ọmọ èèyàn ó ní ìgbà àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ̀ tó jẹ́ wípé nǹkan ọ̀sìn sì ń kú lójú àwọn tí ń sìn nígbà tí wọn ò róúnjẹ jẹ. Òwe Yorùbá tí wọ́n máa ń pa ńgbà náà wípé eku á máa ké bí eku ẹyẹ á máa ké bí ẹyẹ ọmọ èèyàn á máa fọ̀n bí ọmọ èèyàn ó ní kò wá ṣẹlẹ̀ mọ́ báyìí ó nítorí pé nǹkan ọ̀sìn gan kú lójú oní nǹkan ọ̀sìn. Yorùbá ní èèyàn tó bá yó ní bọ́ ajá sẹ́ni tí ò yó ṣe ló fẹ́ ra ajá sílé sẹ́ni tí ò yó ló fẹ́ mọ ṣe nǹkan ọ̀sìn mọ nǹkan tẹ́ ẹyin adìrẹ kírètì ẹyin adìẹ ó wá di 6,000 naira. Àbẹ́ ọ̀gbọ́n dáadáa ni ẹ̀yin tẹ̀ wá ń diaspora ẹyin adìẹ Nàìjíríà ní ìsìn kírètì 6,000 naira ibòmí 6,500 ibòmí 7,000 naira níbi tá a bá dé lórílẹ̀‐èdè lónìí.
ẹ̀yin náà ti wá rí nǹkan báyìí. No, number 2 ní ìròyìn tí mo wá mú wá ní pé IMF ẹ rí i pé wà lójú ẹ bá rí àwòrán tá a fi gbé wọlé yẹn tọ́mùlẹ̀ yẹn ẹ rí i pé mo sákù nǹkan kan bẹ̀ ìyẹn ni IMF àti World Bank wọ́n wá ń sọ ní ìsìn wọ́n wá ń sọ ẹ jẹ́ sáré kà á sí wa létí kẹ́ ẹ gbọ́ nǹkan tí World Bank sọ àwọn World Bank òfò ẹ mọ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ wọ́n ní Nigeria must stick to its economic reform. We must stick. Wọ́n pa á láṣẹ fún wa ní òun lélẹ́yìí. Ó ní. Ẹ wò dáadáa lójú ìwòran yín, ẹ ti rí. Gbogbo ìwé ìròyìn náà ló ti gbé torí wọ́n ṣe reform. Àná ni ọ̀rọ̀ yìí jáde ẹ wò dáadáa. Ó yẹ jẹ́ wá kà dáadáa. Wọ́n ní Nigeria must stick to its economic reform for the next 10 to 15 years to transform its economy. World Bank. Lógò wọn náà lẹ rí ń bẹ̀ yẹn. Àwọn wèrè ní Kenya wọ́n lé wọn kúrò ní wọ́n lé wọn IMF World Bank wọ́n lé wọn wọ́n nítorí àwọn nọ́mbà economy wọn jẹ́ adèwárí kà nínú ìtàn náà pé ní ìgbà tí Awólọ́wọ̀ ṣèjọba wọ́n láwọ́lọ́wọ́ ò fọ́lò àwọn nǹkan yìí kò fọ́lò World Bank àti IMF wọ́n ló sọ wípé àwọn èèyàn ọ̀hún pé they have peculiar things kí ló sọ pé problem wípé àwọn ò lè deal the way you deal in Western world that is not how I will deal with my people. Ìdí tí Awólọ́wọ̀ fi succeed nìyẹn. Now wọ́n wá rí wípé nígbà tí Awólọ́wọ̀ rí ìjọba yẹn ọ̀kẹ́ ẹ̀wọ́ ta rò wọ́n nígbà tí Awólọ́wọ̀ rí ìjọba yẹn ṣe olófin jẹ́ wípé ní ìgbà tí wọ́n fẹ́ àwọn wèrè yẹn fẹ́ lọ ló fi sọ wípé táwọn bá gbéjọba fún àwọn Yorùbá àwọn rí pé àwọn pípì ní ọpọlọ àwọn rí pé wọ́n ní ìmọ̀ àwọn rí pé ọpọlọ wọn pé tí wọ́n bá gbé ìjọba fún wọn they will do better than we are doing. Nínú àkọọ́lẹ̀ Nàìjíríà Western region a ní tẹlifíṣàn ṣáájú France a ní radio station ṣáájú wọn wọ́n kọ́ cocoa house ṣáájú many other countries in Africa skyscraper house tó sì wà ń bẹ̀ dòní ó sì wà ń bẹ̀ tí ó sì wó. Now what are we now saying? There are some things that when it gets to the point we just have to explain it so that everybody will understand. Now these people now come and be telling our president Nàìjíríà o ẹ jọ̀ọ́ ẹ bá wa fara dà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìtumọ̀ ọ̀rọ̀ tán sọ lélẹ̀ ẹ jẹ́ n kà á sí wa létí tẹ́mi kà á bó ṣe yé èmi àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè tẹ́ ń gbọ́ wa torí wípé ìdí tí mo ti sọ pé bó ṣe yé èmi àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ni wípé rìfọ́ọ̀mù òfò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí àti rí nǹkan tó kó bá wa pé epo di 1,065 naira some areas 1,600 1,300 1,200 1,250 ó dìbẹ́ lórí area bẹ́ẹ̀ bá ṣe jìnnà sí filling station sí ni. Ẹ̀yin tó bá tẹ̀ sí filling station ládùúgbò yín you buy it at 1,500 1,600 tẹ́ ẹ̀ bá ní choice. Now if the reform you are doing now tó lè mú kí oúnjẹ kó gba oúnjẹ kúrò lẹ́nu àwọn èèyàn now tẹ́ ẹ wá ní ká fara dà in the next 10 to 15 years World Bank ẹ̀yin èèyàn lé ẹ má bá fún wọn ní nǹkan tó bá yẹ ní comment section. Èyí tẹ́ báńkì World Bank tó yẹ kó wọ́n deserve àdúrà náà ni ẹ̀yin ni ẹ fi sí comment section fún wọn pé World Bank ẹ ṣé o ẹ mọ̀ tẹ̀síwájú o iléeṣẹ́ yóò mọ̀ ròkè o fún àǹfààní advice dem fún wa síwájú wa pé in the next 10 to 15 years in Nigeria to balance. So what are we now saying? Are we still going to endure for the next 10 to 15 years? Ẹ jẹ́ kà á sí wa létí. The World Bank has emphasized that Nigeria need to continue its current economic reform. Hey! Ẹ gbà mí, mo rí mú he o. Bí àṣà èèyàn mi kan, Àṣàkẹ́ TV show. A ní ẹ̀yin èèyàn wa ẹ gbà mí o. Ẹ gbà mí o, ẹ wá gbà mí o, ẹ má gbọ́ o. The World Bank has emphasized that Nigeria needs to continue its current economic reform for the next 10 to 15 years to position itself as a significant economic force both in sub-Sahara area and globally. Ló bá tán. Ọ̀rọ̀ tá à ń pè lówó ó ti ń lẹ́wẹ̀ báyìí. If the reform that we are facing now tó bá gba bí àṣà ìyá kan ó ní economy tá à ń lò lọ́wọ́ ẹ̀ ó ló gba mọ́tò ń di àwọn èèyàn kan ẹ ti gbọ́ fídíò yẹn rí ẹ̀yin tẹ́ bá ti gbé bá fi sí comment section ó ní economy tá à ń lò lọ́wọ́ ó ló gba oúnjẹ lẹ́nu àwọn èèyàn kan
ó ní ẹkọ́nọ́mì tá à ń lò lọ́wọ́ ó ló ti gba ilé lọ́wọ́ àwọn èèyàn kan, ó ní ẹkọ́nọ́mì tá à ń lò lọ́wọ́ kò jẹ́ kẹ́lòmíì rí ògùn lò mọ́. If the economy we are using now tí wọ́n ní wọ́n rìfọ́ọ̀mù ẹ̀ là ń lò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń lò yìí, Bídélé Momodu sì sọ́sọ́ wípé bí ó ti wà ní àtètèkọ́ṣe Nàìjíríà náà nìyẹn bẹ́ẹ̀ ló wà ní ìsìn. Ẹjọ́ báwo ni ó ṣe wá máa rí? Bí àṣà ìwé mímọ́ wọ́n ní bí ó ti wà látètèkọ́ṣe bẹ́ẹ̀ ló wà ní ìsìn yìí bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun, àbí? Ọ̀nà kan ṣoṣo tá a fi lè bọ́ òun náà ni òkodoro ọ̀rọ̀ yẹn, let my people go. There is no any other language, there is no any other discussion than let my people go, except if you all want to be just ká mọ̀ sọ torí àwọn YouTube policy mi ò ní jẹ́ dákọ̀ àárín yẹn. Except because kò sí any other things kankan mọ́. Bó ti rí bó ṣe wà láì tẹ̀kọ́ṣe nìyẹn. Kí ló fà á tí Biafra, kí ló fà á tí ìjà fi ṣẹlẹ̀ ní ìgbà àkọ́kọ́ tí civil war fi ṣẹlẹ̀? Marginalization. Wọ́n marginalize. Kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń pariwo wípé we want to go? Wọ́n marginalize. So the same thing is the same man that is saying any sùúrù for the next 10 to 15 years was he has said it 20 years ago. 20 years ago that I don't believe in one Nigeria. So it's now that they are now ruling. The wife was now telling us, ọkọ mi ká ló bẹ economy jẹ́ o. So ẹ mọ̀ rò pé kíní ẹ sì fún ọlọ́dún méjì wa ká lọ ọdún méjì wa kó pé o. Ọdún mẹ́rin wọ́n pé á sà lọ́dún mẹ́rin wa tán. Ọkọ mi sì kọ́ ló bẹ economy jẹ́. But ìgbà tán fẹ́ dìbò ó sọ pé àwa ti lówó tẹ́lẹ̀ àgbà àwa ti lómi nú ẹ mọ̀ wọ́rì. Bàbá sì ń sọ ń jọ́ kìíní àná tán wà lábẹ́ òkúta sọ pé ẹ lọ fọkàn balẹ̀ a máa gbé wálẹ̀ a máa dìbò, a ti dìbò a ti fọkàn balẹ̀ wọ́n dẹ̀ ti wá gbé wá sẹ́rí ẹ̀wọ̀n gbà ká tó dìbò gan sẹ́mọ̀yìn tá à ń repo àwa dìbò tán sẹ́wọ̀n ìtàn gbé sí ìdí tá a ṣe ń sọ nìyẹn. Tá a bá ń sọ ń gbà míì pé à ń kì í à ń sá wọn làwọn ò mẹ́ni tó kú. Kò sí ọ̀nà míì mọ́. Mo ń gbọ́ analysis àwọn ọmọ Ìgbò kan mo wá rí nǹkan tó ń sọ nípa olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, inú mi dẹ̀ ń dùn. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ, ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ lórí rédíò station náà ti sọ̀rọ̀ yìí o tí mo ti gbọ́ nǹkan tí bàbá yẹn sọ inú mi dẹ̀ dùn pé ẹ bá gbọ́. Of the Yoruba nation from the country called Nigeria, apparently asking for a sovereign state of the Yoruba people, and there is no force about it. But look at what is happening in the East. The moment you talk about Biafra, it is the same elites. I have not seen any elite, any Yoruba elite since yesterday. Would you say because of the way the condemn Sunday Igboho? Would you say because of the way the Biafran issue has been presented from the beginning, Nnamdi Kanu has been accused of spewing divisive rhetorics, of spreading violence? You cannot want to leave a nation without being divisionist. Him and Simon Ekpa. Would you say that that's the reason why Biafra is handled the way it is? It is not. It's because the Yoruba people are more organized in their quest for a Yoruba nation. But is it every Yoruba person who wants a Yoruba nation? Even those that disagree have a way of going it, as against what they have in the Southeast. So you say that the people of the Southeast are not going about Biafra nation agitation the way that they should, and it's affecting them now. From what Nnamdi Kanu's younger brother has said, it is very clear. It is very clear. Like I said, since Igboho went to turn down the street, have you seen any Yoruba of means come out publicly to condemn it, even when they are almost against it? So that's why I said their unity is very intentional. Their unity is very intentional. Even when they disagree, they don't do it in the open as we do it in the Southeast. So that is what this young man is saying. Apparently, what he has said is that. Sẹ́rí pé yẹ ká kíra wa báyìí pé ajíṣe bí Ọ̀yọ́ láàárí Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkankan. Ajíṣe bí Ọ̀yọ́ láàárí Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkankan. Àwa la jíṣe bí Ọ̀yọ́, we are pacesetter. Igboho Òòṣà. Owó bàbá Dami ń wo ètò lọ́wọ́lọ́wọ́ ibi tí bàbá wà ráì.
ó wò lọ́wọ́. Bàbá mo kí yín torí pé àwọn kan tó ti fi ti yín ṣàṣe àríkọ́ṣe báyìí pé ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yẹn jẹ́ ìgbésẹ̀ tọ́lọ́run yọ́nú sí pọ̀. Ìgbésẹ̀ tí Ìgbòho gbé àti gbogbo ọmọ Yorùbá kí yín. Ṣùgbọ́n Yorùbá wa máa ń pa òwe kan, wọ́n ní ó kù nìbọn ró. Ẹ má jà á tí ìrẹ̀wẹ̀sì o. Àwọn ọmọ Yíbò tí ń wò wá o, wọ́n ní ìgbésẹ̀ tá a gbé yẹn jẹ́ ìgbésẹ̀ ọlọ́pọlọ. Wọ́n la ṣe pẹ̀lú jẹ́ntí. Sẹ́mi kan dà wọ́n náà lọ́dẹ̀ ń pariwo pé Àfọ̀njá ẹ̀pá Àfọ̀njá náà máa ń pè wá. Wọ́n ní Àfọ̀njá they are cowards, they are this, they are Àfọ̀njás, they are cowards. Ẹ má sọ pé Àfọ̀njá, wọ́n ti sọ pé they are cowards. Wọ́n ò jo ni wọ́n ló jo ni wá. Yorùbá sì máa ń pa òwe, wọ́n ní mọ̀jà mọ̀sálà á máa kíkanjú. Àwa ò ń sojo, ọmọ akọni wá, ọmọ akíni wá kí n sojo. Bẹ́ẹ̀ ni ọmọ aládé, ìran aládé ò ń sojo. Ẹgbẹ́ nǹkan táwọn ọmọ Yíbò sọ, wọ́n ní àwọn respect wa pọ̀. Wọ́n nítorí pé we are too diplomatic, pé the way we presented our case, pé àwọn èèyàn go lè sọ̀rọ̀, everybody welcome it. Tó fi mú ṣe Kamima àbí kí náà porúkọ UK Prime Minister gan. In fact, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lónìí ni wípé ní ọ̀la ó dà pé òní tàbọ̀ là nísìn wọ́n ní wọ́n máa deliberate lórí lẹ́tà tí Ìgbòho gbé lọ. Wọ́n ní because ó ní iye ọjọ́ if there anything submitted to the UK Prime Minister, wọ́n ló ti ní iye ọjọ́ tó gbọ́dọ̀ attend sí kéèsì yẹn. Kì í ṣe àwọn kéèsì tẹ́ pé thank God for social media ó tó wá jẹ́ nǹkan tí gbogbo ayé bí fà BBC gbé lánàá, inú mi dùn nígbà tí BBC gbé lánàá. BBC they covered they reported the case tó fi di pé kò síbi tó fẹ́ sá sí mọ́. Àkókò ìlàwọ̀ àmọ́ pa àwa àtiwà ẹ̀ náà ó yẹ ká mú tó. World Bank wá ń sọ ń sìn pé yóò gbà wá ní 10 to 15 years ká tó lè bọ́ nínú ẹkọ́nọ́mì òfò tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Níbi tí àwọn èèyàn ti ń ta ọmọ ara wọn tán fi ń jẹun. Àbẹ́ẹ̀ tí gbọ́ ní níìsì ni torí báwo kàn ń gbé bad news wá ni gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni táwọn ìyá kan lọ ta ọmọ wọn ní 450,000. Ó ti ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ ńgbà náà nú Bíbélì tá a kà nú Bíbélì ńgbà yẹn ó ti ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ o. Wọ́n lọ ta ọmọ ara wọn, àwọn kan ta kidney, àwọn kan ta ẹ̀jẹ̀ ara wọn lọ hospital yìí sì tán fi ń jẹun. Ṣètìlípò ti wá le báyìí. Torí àwọn táwọn sẹ́yà yóò dà ẹ fọkàn balẹ̀ kò lè da ìpè kọ́. Ẹ jẹ́ fún ilé ìsàmpù ká tó káàdì ètò ìlẹ̀. Nígbà tí Kollington Ayinla kọrin mẹ̀kúnnù ń jìyà, that is 1986 àbí? Ìgbà tí bàbá Kwara kọrin ẹ̀ ń gbá wọn ń ké ẹ̀ní á má sunkún mọ́. Ẹ̀wọ̀n ọdún tí bàbá yẹn ti kọrin sódà dì sí. Báyọ̀ Adébóyèga àbí? Ìlú lè kókó òun kọ́ lọ́rùn wa sọ olùdẹ̀rọ̀ kárí jẹ kárí mú kárí ná kárí lò ó. Ẹ̀wọ̀n ọdún tó ti kọrin yẹn ẹgbẹ́ sọ́ọ̀sì dàdí sí. Ìdí tá a ṣe ń sọ nìyẹn. Ẹ support Yorùbá nation. Tí gbogbo ìgbà kí ló yẹ ṣe sọ pé àkókò ń bọ̀ Ìgbòho rẹ̀ ti sọ Ìgbòho ń tọ̀ káàkiri lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀nà méjìlá ní Ìgbòho máa lọ kó tó padà dé. Tó bá dẹ̀ ti padà dé rálì máa bẹ̀rẹ̀ ní pẹrẹu ni. Ẹlòmí kọ́lẹ́ ti gbọ́ o. Update tí bàbá fi ìta lèmi ń sọ lè kọ́kọ́ gbọ́ ẹgbẹ́ lẹ́nu Kóìkì ẹgbẹ́ lẹ́nu bàbá Akíntóyè àbí world media. Ṣùgbọ́n lè tẹ́ bá sọ síta yẹn làwọn wàá fẹ́ lójú fẹ̀yìn èèyàn wa. Bẹ́ẹ̀ ni torí bí tẹ́ ti kọ́kọ́ gbọ́ original nìyẹn. Tó bá dẹ̀ ti ń sọ original yẹn àwọn wàá gbé wá síta àwọn gbé wá fẹ̀yìn èèyàn wa náà pé ó ti ṣẹlẹ̀ o ẹ̀yin èèyàn wa ṣe gbọ́ báyìí. Ẹ jẹ́ bá like ètò ẹ bá share rẹ̀ ẹ bá pín káàkiri. Bàbá Délé wọ́n ti sọ̀rọ̀ wọ́n ní òsì hope fún Nàìjíríà pé we are all hopefuless pé hope yẹn ó jò pátápátá níbi bọ́ọ̀lù pé kẹ́nìbọ̀dì mọ́ fọkàn sí hope kankan bí kankan o renew hope ni kíní kan hope ni hope kíní kan ni pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ less ló wà lẹ́yìn ẹ̀ pé hopelessness ni kí kẹ́nìbọ̀dì má fọkàn sí. Náà là ṣe ń sọ ọ́ sìn ẹ̀já support Yorùbá nation. Kí gbogbo wa ẹ lọ tẹ aṣọ ẹ tẹ flag ẹ nà sókè nígbà tí rally bá máa bẹ̀rẹ̀ sìn anywhere if you occupy Nigeria tá a bá occupy gbogbo ilẹ̀ Yorùbá fún 5 or a week UN yóò dá sí i. Wọ́n dá sí i. Ẹ bá like ètò ẹ bá share ẹjọ́ ẹ máa pín torí ẹ̀ láàánú jógùn àti dánudúró náà nìyẹn. Ẹ bá like ẹ bá wa share ẹ bá wa subscribe sórí ìkànnì yìí títí nígbà tá a tún mú ètò míì wá láìpẹ́ yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.